Oh, eka bo pada. Doctrine online ka Akinyemi Ajayi, Yeye Peculia, lati Canada lohun. E seun. E ti run. A jo wuju ara wa bayi ni kete kete. E sa ba nka won omo, e ku ojo meta. E wo oro omo le la nba bo o. Omo nle awon je tin je, awon kokoro ke ke ke. Ti agbara re gbe awon ni ounje re ṣugbọn orisirisi oro nla awon eyan so nipa omo nle leyi topolopo ti won fi nta awon eyan je lori ero ka ilujara eyin won ni omo nle to ba se kire kan eyin mo jele ni mo se gba mo sawo nigba ta ti e wa nkekere ta ba pa omo nle ti igbale bayi kin ru e bayi yo ge feu iru won wa ma to nle ru won ma to nle yo ma to ya sabi odun lori omo nle mo ri oko to dejo mo ri da bere iro gbu ni o iru omo nle o ndejo ko ndejo rara ṣugbọn nitori wipe iru re to ge lojiji un to ba je pe iru ejo na le ge lojiji tabi iru eku le ge lojiji bo je ika owo omo eyan lo ge lojiji baun yo mo to nle nle ni yo mo to yo mo to iru omo nle to ba ti ge ba won ni eh yo dejo kaluku wa ma sa lo a ma gbata bayi pada de yo ti re yo ti wa loju kan nbe ko dejo omo nle o ni majele kankan lara bo ti wo kere mo ṣugbọn kayo mo ba waja eyin ya mi o kere fefe awo aye lohun odemu demu agba afinju eye ti nje laarin orofo afinju adaba ti nje laarin asa ibayin to ba ti yato si afise tori arun kan wa tin se eyan to je wipe iwadi imo ijinle fi han wipe omo nle ni awon kan ni alangba ni won ni alangba meji ni awon kan ni omo onile ni bo tile je wipe oniruru eke lopo ngboro elomini ni omo nle meji lopo elomini ni alangba lopo ṣugbọn o di baba dọrun ato mẹntọ lọmọ kọlọ wọn sànù wa mọ n bọ ọmọ nle bó ṣe rọra ń yọkẹlẹ ọpọlọpọ oríṣiríṣi àwọn nǹkan làwọn èèyàn ń sọ bẹlòmíì bá jí ẹ dédé rí i níbi tọwọ rẹ ò tó lẹyìn ẹ rí ìlà níbẹ wọn lọmọ nle ló fà lè kánná. Talaboyun ba sun to ba ji nibi ikun re o e ruju awon nkan owo bi igba ti won fi abefele ti won fi fa tere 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 won lo mo nle ni awa bere kini bi aba gan to mo le fi seru nkan bayi ntori wipe gbogbo omo kekeke gege bi awon agbagba to jese bi to ba n bẹnu lọmọ nle n ba ṣeré wọn nítorí wípé ọmọ nlé yìí òun nìkan ló mọ àṣírí baálé ilé àti ìyáálé ilé o ọmọ nlé nìkan ńlá láṣìírí baálé ilé àti ìyáálé ilé kò sóhun tó ṣe tí ò ṣojú ọmọ nlé ń wọ̀ o. Ayé ò ní mú wa tí wọ́n bá bi ọmọ nlé kálu ọmọ nlé tó ń bẹ nílé kálu kúléèrè ṣeun bẹ́kà kí lọ jẹ́ last week ṣàlàyé ẹ̀ yọ sọ gbogbo ìgbà tó fi ń wẹ̀ gbogbo bó ṣe ń jẹnu wúyẹ́wúyẹ́
boya n sadura ni boya n payajo ni boya n te n korin sinu ni gbogbo n to so patan lo mo le o salaye re in to wo sisale ko to wo itele di bo san bante bo do lo nde lo san omo le o salaye gbogbo re to roju re n lo se we oju re lo se mura omo nle o laburu kan se fonile aya fi to ba je aran si omo nle o omo nile ta si so yi ki saba agbabode gege bi iwadi se fi han ki saba agbabode tori te ba ti wonu le e wo yara e jade si kitchen ni e jade si bi e jade so won e lo ebo ojo kini ojo keje ojo keta kosi bi won se le se ile ohun to ero mo nle be o ile to mo nile o ba ti si ko se da laye to le sunle ohun moju ade wi pe ile won o se gbe awon gan la gbe le onile saju onile awon ni o ku be ngba ba tun ti onile senu gba soro nta omo onile ko n se laburu o awon kan won so ka lori ero ka ilu jara ngba kan pe omo onile te ba fi brush ton fi fo yin te ba fi fo te ba mule to ba ila lasun bayi te ba pada ki benu pe mo jele en ton wo ku iran na npa gbogbo eya ara omo onile pata titi dori ito ahan ifun gbogbo ti benu re ko si majele eyo kan be in to kan le ba yan leru tori awon omo onile a ma to bi ngba mi te eyan ba ri to ba to do on pelu re ba do pade tabi to ri lojiji ẹ̀rú ó bàyàn ní tẹ̀yìn ó gbọ̀n gírírí àwọn kan ní ọmọ nlé a máa fa àlákàlà fún wọn làfi sọ pé ọlọ́run ò ní mú wa ayé ò sì ní rí wa mú ọmọ níta ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó sì kórira àwọn kinní kan ò tẹ́ ẹ bá fẹ́ lé lágbègbè yín ṣùgbọ́n ẹ lè pa ọmọ ńlérun nínú ilé yín o ẹ lè lè kúrò nínú yàrá kọbọ sórí àjà lókè yọmọ sèré tiẹ mbẹ ó láwọn kankan tí ọmọ onílé ò fẹràn. tó bá láwọn ibi kọlọfin tó filẹ̀ nù ilé ọ̀dọ̀ rẹ tíná òde tí ìtànṣán ìmọ́lẹ̀ òde ó ti fàyè gba ọmọ onílé ibẹ̀ ni ọmọ sápamọ́ sí kò tó ṣe mọ yóò ti wọnú òkùnkùn àwọn kan sì ní ọmọ onílé máa ń pòórá ọmọ onílé ò ń pòórá ó kàn ní àkíyèsí àti ọgbọ́n àrékérekè lọ́wọ́ yóò máa wù ọ́ tó bá ń wù báyìí ọmọ onílé ò máa wù ọ́ ó sì máa wò ó ṣùgbọ́n tó bá gbójú sẹ́gbẹ̀ẹ́ pé kò mú kinní kan kò tó gbójú padà fòrò ni ó yọ lásìkò ìgbà tọ́mọ onílé tó bá yọ fòrò gẹ́gẹ́ bí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ 26 kìlómítà pa àwà ìlú mọ̀ ń sángbà náà kò tó gbójú padà ó ti wá tì gbogbo àsìkò gbà tó fíìmù tó ń wù ọ́hún ìní yí ojú kiri tó ń wo ihò ibi tó lè ráríwọ̀ yóò ti tájẹ́ẹ̀tì òun ọwọ́ kan tó gbójú sẹ́gbẹ̀ẹ́ kò tó gbójú padà báyìí yóò ti ra mọ́nú wù náà àwọn kinní kan wá wà láyè pa ọmọ nlé láì lé yóò sá fúnra rẹ àkọ́kọ́ ọmọ nlé ó kórira òórùn àlùbọ́sà tó bá sá pamọ́ sí kọlọ́fín ibì kan tẹ́ ẹ bá gé àlùbọ́sà wẹ́wẹ́wẹ́ tẹ́ ẹ bá dà síbẹ̀ ẹ̀ ní padà bọ́ ọmọ nlé ọ̀hún torí tó bá ijó ń bẹ̀ láàrin ìṣẹ́jú márùn-ún yóò tàtẹ̀rù ń pa ẹ̀ṣẹ́ lé ní ọmọ nlé bó ṣe wà ń tẹ́ ẹ bá gbé ẹ bu omi látinú fìríìjì tó tutù dáadáa ẹ dà sínú abọ́ kẹ gbé ọmọ nlé sì kò lè lò ṣẹ́jú kan tí ó fi kú tẹ́ ẹ bá gbàgbé mu sọ wípé ó wà lára ẹranko ẹlẹ́jẹ̀ tútù tẹ́jẹ̀ rẹ̀ máa ń dì tó bá ti kanú omi tútù bá ẹlẹ́jẹ̀ rẹ̀ ó dì ọkàn rẹ̀ ọ̀pá náà ni ó dèjì èèpo tí ń bẹ lẹ́yìn ẹyin kì í ṣe ìtàn ti ṣe o
eyin tutu te ba ti fo ba ipe te da tinu e epo tin be leyin re un te ba da si igun bi ti eri po sokunkun bo mo nle mo nsa si eni gburu omo nle lodidi ose meji nbe awon to ku e da pade lori YouTube channel wa.